ti fẹ́ ṣe dẹ́ẹ̀dẹ́ ibi orí mi. Ó bá ti rí lórí rẹ̀. Tí mi bá tàn ọdún mẹ́wàá ọmọ ṣe dẹ́ẹ̀dẹ́. Tó bá dọ̀wọ́ ọdún mẹ́wàá yóò ṣe déédéé. Àdúpẹ́ o. Nígbà wo ni wọ́n máa ṣe kí ni? Ibi ọmọ máa pẹ́ ọdún mẹ́wàá. Gbá ló máa pọ́ ọmọ ọdún mẹ́wàá. Ọmọ ọdún mélòó ni wọ́n nísìnyí? 5. Ọmọ ọdún 5. Tá bá yọ ọdún 5 kúrò nínú mẹ́wàá, mélòó ló máa kù? Ọdún 5. Ó kù ọdún 5. A jẹ́ pé ó kù ọdún 5 tó fi pé ọmọ ọdún mélòó? Mẹ́wàá. Ó ti yọ nísìnyí àbí? Good. Ọmọ Yorùbá lèmi o.